àní ọmọ lọlé onífá kọ́mọ lọlé aláwo yóò wá bèrè lọ́wọ́ ayé pínpín ẹ̀dí àmọ́ lọ kí lẹ́ fún wa àwa ni a fún láyà wọ́n tún wá jáde ọláyà tá a fún ni ọlá àná Muhammad kò fọwọ́ sí ṣé bàá rẹ̀ lọ́lọ́dọ̀ ànábì tó dé tọ́wọ́ sọ fún ọ yìí pé Zubairu èyí Jaqmal wí ni mo dọ́dọ̀ àbámi lọ́dọ̀ ànábì wọn là ànábì wí bẹ́ẹ̀ kò sí nǹkan tí ń ṣe wá kọjá pé aṣáyí mùsùlùmí àwọn àfáà ìsìlámù wọn ṣáyé lérí bú yìí náà ni òun gẹ́ fún rẹ̀ ayé rẹ̀ lójútùú ìyá tó bí igun ò tí ì róúnjẹ rẹ̀ jẹ́ o tó yẹ kó òun náà wá ayé àwòkọ ọlọ́run kí wọ́n bá sírètì ọrùn rẹ̀ ò sírètì ọlọ́run fẹ́ sírètì ọrùn ayé fákìdù ṣe ìláyò tí èmi tí ń fẹ́lẹ́ yìí kalẹ̀ ṣé bí mi ń lò ń dá lóhùn ni ń dá mi lóhùn ni kò sóògùn owó inú alukurani àmọ́ oògùn kásìrí òbò mbẹ mbẹ àwọn àfáà níbi ọlọ́run bá ti dákọ̀ ní síkù wa ẹ̀mú ìbárísì kì í ní jẹ́ bẹ́ẹ̀ ẹ̀ náà sọ́lọ́hún kọ́dà bí èyí ṣe àwa lọ́rùn wí ṣé kìí ṣe àwa ọ̀sà dákọ̀ ní síkù ó ti mọ̀ pé òun fẹ́ fún wa láwọn àwọn tọrọ àsìkí lọ́wọ́ òun ni. mo wá fẹ́ kẹ́ ẹ wú wáyà yìí kẹ́lìmà 19 lọ́wọ́ àmẹ́ kúl law ijtama'ati al-insu wal-jinnu ala an ya'tu bimisli hadha al-Qur'ani la ya'tuna bimisli walau kana ba'duhu li ba'din zahira. ojúbáwọn lọ mélòó nù 19 nù. naam tẹ́bá wá kára fi kọ̀ọ̀kan tí ń jẹ́ ara fi abajada lọ́dọ̀ àwọn onímọ̀ hisab tẹ́bá wá ka yára fi abajada kọ̀ọ̀kan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ibi gbogbo kiri yìí wọ́n náà lọ lè wò dáadáa 19 lọ́ba mẹ́ òun ní káyà tó ti wà mẹ́tẹ́lẹ̀ wọ́n bá ti ka núnù wọ́n bá pàdé núnù mẹ́wọ̀n òun ní ká mẹ́wọ̀n wọ́n gbé fònù o wọ́n bá ti ka wáwò tó bá pàdé wáwò mẹ́mú mi òun ní ká o tó bá ka láàmù tó bá tún pàdé mú mi òun ní ká ọyọ àwọn aráàfin tó dé ọyọ jáde 19 sọ́ọ́rí èyí tó 19 ti kẹlma tiẹ̀ 19 words ó ṣeun inú rẹ̀ ọ wà táǹsì rẹ̀ 4 ọgbọ́ yóò ṣe déédéé orígun ayé mẹ́rẹ̀ẹ̀rin ọ̀tá ṣe bẹ́ẹ̀ ọjọ́ mélòó 76 sọ̀n ọ̀ǹtẹ̀ 19 times 4 76. ọ wà á mú èyí tí arafi abujadiya tá a pè 19 ọ wà á táǹsì òun times 2 òun ó ṣe déédéé òkè àtilẹ̀ mélòó nù 38 plus 76 yóò gbé 114 wá 1 kìlọ̀ pé 114 yóò gbé wá gbogbo súrà tí ń bẹ nínú Al-Qur'ani mélòó ni wọ́n 114 kò ju báwọn náà lọ àyà òun nìkan ẹ̀ hàn nígbà 114 ọ̀hún ni kò máa bọ̀ hàn bẹ́ẹ̀ ẹni tí ọba ti wá lè hàn kọ́ máa kí àyà yẹn sínú omi nígbà 114 kulla in jitama'ati al-insu wal jinnu ala an yatu bi misli hadha al-Qur'an la yatuna bi mislihi walau kana ba'duhum li ba'din zahira bó bá ti wí bẹ́ẹ̀ kó wí nígbà 114 bẹ́ẹ̀ ni ó bá wà lókèrè tí ó bá lè ẹni ó bá lè hàn kó máa hàn nígbà 14 yóò lò bẹ́ẹ̀ fún 14 days o ṣeun Ọlọ́run jọ dá fún ọ kó hàn ní 114 ṣé 114 mo pè lẹ́ẹ̀kan kọ́ hàn nígbà 114. ọgọ́rùn-ún kan àti mẹ́rìnlá. àti mẹ́rìnlá iná ni ó hàn áyà wọn àbí kọ́ kà sómi bẹ́ẹ̀ yóò máa mú bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ méjì tí ń jẹ́ 14 days tó bá ti wá fẹ́ mú yóò jásìkò tí ó fẹ́ lè sùn yóò ṣe lálùwàlá ó ti parí gbogbo iṣẹ́ tán yóò sùn yóò lálùwàlá bó bá wá mú tán bó bá tóbi wákàtí kan bọ́lọ̀ ń bá ní kí sáà ni ó wá láàrin òun àti ìyàwó rẹ̀ kò sábúrú kò bá jẹ́ ó ti yé àmọ́ tí bá ti mú tẹ́gbùràm tó bá ti lálùwàlá tí bá ti mú tẹ́gbùràm yóò wá ṣe Suratul Fatiha 14
yóò ṣe kútúbà rẹ̀ ojú báwọn náà lọ. Fatiha mẹ́rìnlá yóò jẹ́ kútúbà rẹ̀. yóò máa jẹ́ kútúbà rẹ̀ ó kọ́ ọlọ́run nìyí. ẹ jẹ́ a máa lò ó káyé owó lè bá dáa gbogbo ntọ́ bá dàrú nù gbèsè ayé rẹ̀ bọ́ ọ bá ti lò yín wọn lásán odidi Al-Qur'ani kan ló mú odidi Al-Qur'ani kan iná ló mú ni Ọlọ́run kọ́ wọlé anabi Muhammad gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa lo kọ́lọ́run tá à ń fún yín Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa lo kọ́lọ́run tá à ń fún yín. tẹ́ ẹ sì máa sọ fún wa wípé ẹ bá bẹ́ẹ̀ Tẹ́ ẹ sì máa sọ fún wa pé ẹ bá bẹ́ẹ̀. ẹ tún ba ilé yìí náà bẹ́ẹ̀ Ẹ tún bẹ́lẹ̀ yìí náà bẹ́ẹ̀. Ọlọ́run ò ní fẹ́lẹ́ yìí sàṣẹ ma fún wa alibarika ọlá àwọn ẹni Ọlọ́run yóò dáàbò rẹ̀ bò yín yóò tún mú ilé kéwú náà lọ́wọ́ kò ní jẹ́ ó bàjẹ́ yóò mú àwa náà lọ́wọ́ oore yóò tún pọ̀ sí jù báyìí lọ yóò wá fún yín láàyè tẹ́ ẹ ti máa kọ́ wọn yóò wá rán àwa láàánú wá tí ó bá yín kọ́ bẹ́ẹ̀ ni ó ṣe fún gbogbo ẹ̀yà àfà ọlá àwọn ẹni Ọlọ́run assalatu wassalamu alayka ya rasulallah assalatu wassalamu alayka ya nabiyallah assalatu wassalamu